láti wá dá ẹgbẹ́ wa padà síbi tó yẹ kó wà. Torí a tẹ̀lé ìlànà àwọn ọ̀gá wa tá a rò pé èèyàn ni wọ́n. Òun onídìí ẹbí láti ṣọlá, òun onídìí àbúrò láti ṣọlá, òun onídìí ẹgbẹ́ láti ṣọlá, òun jẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run wọn. Àwa tí wọ́n ka fún ẹnikẹ́ni tó bá fira ẹ̀ sípò Ọlọ́run, ó ní ẹ Ọlọ́run ni. Ìpọ́njú, ìyà tó nípọn, ìfaradà àti ìyà rẹpẹtẹ la fi tu ẹgbẹ́ ìdẹ́mitọ́lé. Oògùn bọ́, ẹ̀jẹ̀ bọ́, ẹ̀mí lọ. Àwa tó kù wọ́pọ̀ wọn Ọlọ́run lórí ká má bà lọ. Àwọn tó kú bọ́lọ̀ ń bọ̀ àwọn sọ́dọ̀. Ọlọ́run ṣe wọ́n ti wọ́n. Ọlọ́run sọ láìní tó fi ṣé ọlọ́run tó wà nìjọ́ mọ̀. Wọ́n lè pọ̀ wọ́n pọ̀.
ori kini lojo kukusi o azam ori eni la si kusi ori na yo ke ba kusi ori eni bo po be bi o de se bo se meto a ma roro yes agbado ba ni November 27 2010 by 28 I announced pe en to pa run oro ko lo pa mu yes are mo gbe yoju ha oro oro ah be je ko lo lo wo do fi je wa atupa mara a ko lo lo a wa si do ba odun mejo atun je be ọlọ́run bá ṣe wọ ọdún mẹ́jọ ó ń sọmọ ẹgbẹ́ nìkan ni orígbàdùn gbogbo ọlá orígbàdùn àwọn obìnrin kan nígbà ẹ pé àrẹgbẹ́ ń kó rè é bọ̀ wá ẹ̀ fara ibà
Yes, I can see.